dupe fun won to yin won se gudu meje aya mefa fun wa o ise owo won ni jo na oke oke lo la won ma lo o ola won to tin tesi waju ko ni rele o won fi bo wa lohun pe ka fi jeun ka fi fi gudu ko ka la fi ale ke bi ma pa wa nkan kan ma se wa ade dupe lo won gidigan fun nkan ton se fun wa nkan mere mere ton se fun wa adupe gidigan lowo won.